Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilé wa, ẹni kò ṣiṣẹ́ yóò máa jalè. Ìwé kíkọ láìsí ọkọ àti àdá, kò ì pé o, ọ̀rẹ́ mi kò ì pé o. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilé wa, ẹni kò ṣiṣẹ́ yóò máa jalè. Ìwé kíkọ. Agogo balẹ̀, owó kango kango, ṣẹ̀kẹ̀rẹ̀ balẹ̀, omi dùgbùdùgbù, ọ̀pá òjé rèé, ọbalẹ̀, omi wọjọwọjọ. Kò láǹfààní láti kí yín, mo kí yín sí mo rohun tẹ́lú, mo kí yín sí mo kàbárúbà, bẹ́ẹ̀ mo kí yín sí wọ̀nràn. Níbi ojúmọ́ tí ń láǹfààní láti mọ́ wá sílé ayé. Ó kọ́ mi Adéyẹmí o, tọ́pọ̀ láǹfààní láti mọ̀ sí Yorùbá bẹ̀. Adéyẹmí rèé, ọmọ Adégbéyèga. Mo tún ti dé o, lórí àkọ́tun ètò tá a pè ní ìṣẹ̀ǹdálẹ̀. Lórí ètò ìṣẹ̀ǹdálẹ̀ kí la fẹ́ láǹfààní jẹ́ kẹ́ ẹ mọ̀ lónìí. Ẹ mọ̀ pé nígbà tá a wà nílé ìwé nílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, a mọ̀ kan pé iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ilé wa, ẹni kò ṣiṣẹ́ yóò máa jalè. Ìwé kíkọ láìsí ọkọ àti àdá o, kò pé o, kò pé àgbẹ̀ o. Ẹ wò ó, iṣẹ́ àgbẹ̀ lára iṣẹ́ àgbẹ̀ táwọn bàbá wa ń ṣe láyé ìgbà wáṣẹ̀, tó jẹ́ wípé civilization ọ̀làjú, ó tún ti wá ba láyé ìsìn. Láwọn kan pàtàkì láti rí bá a ṣe ń láǹfààní láti máa gbin kòkó. Kòkó jẹ́ nǹkan múyangàn fún iṣẹ́ ìṣẹ̀ǹdálẹ̀ Yorùbá. Lára nǹkan pàtàkì táwọn Yorùbá mú sọ̀rọ̀ láyé ìgbà wáṣẹ̀ ni kòkó jẹ́. Tẹ bá wò ó, ẹ gbọ́ ìtàn bàbá kan olówó kòkó. Àmọ̀mọ̀yàn wà fún yín lọ́jọ́ míì. Ẹ jẹ́ sáré láǹfààní láti sọ ọ̀nà tí kòkó ń gbà wúlò fún wa. Ọ̀nà ta fi láǹfààní láti máa lo kòkó. Kòkó yìí ni wọ́n fi ń ṣe nǹkan tá à ń pè ní tì. Ìwé sọ pé mo fẹ́ mú o, bá mi po tí breakfast mi, tí ìyẹn jẹ́ kó kí, wọ́n fi ṣúgà sí o. Ǹjẹ́ ṣó mọ̀ pé kòkó yìí ni wọ́n fi ń láǹfààní láti máa ṣe? Bó náà ṣe ń ṣe, ẹ̀yin náà tẹ̀ síbẹ̀, ẹ láǹfààní láti mọ bí wọ́n ṣe ń ṣe. Sórí tí mo fẹ́ sọ lónìí kan, ní tí mo fẹ́ láǹfààní láti jẹ́ kẹ́ ẹ mọ̀, òun rèé o. Kòkó nípele nípele ni kòkó wà. Igi tó ń wò yìí, igi kòkó. Nígbà tí wọ́n bá lọ kòkó yìí, ó tó di kó dàgbà, ó di tí ó mọ̀ sí èso. Láàrin ọdún kan ni yóò fi wà. Inú wọn fi sọ wípé àgbẹ̀ ń jìyà kí wọ́n tó rí ọrọ̀ mú kúrò nínú oko. Bí wọ́n bá lọ kòkó yìí tán láti ìgbà tó ti wà ń bẹ̀rẹ̀, á lò tó ọdún kan kó tó dàgbà kó tó máa so èso. Nígbà tó bá wá so èso rẹ̀, a máa ṣó ní ìpele ìpele ni. A kọ́kọ́ tan iná. Kí là ń pè ní iná? Iná yẹn dàbí jẹ́ sọ pé ó dàbí flower, ó dàbí òdòdó ni yóò kọ́kọ́ yọ. Nígbà tó bá wá yọ òdòdó èyí táwọn Yorùbá ń pè ní iná, ni ó ṣẹ̀ṣẹ̀ wá máa wù tíntìntín orí bí eléyìí. Eléyìí ti gbẹ, ṣùgbọ́n nígbà tó bá di wípé ó ń bọ̀ tíntìntín, ó ní bí ó ṣe rara rí rèé, kọ́lọ̀ tí ó mú jáde nígbà tí bá ń bọ̀ rèé. Bí ó ṣe wà rèé, ó tó di wípé ó láǹfààní láti di déédéé ewé eléyìí. Nígbà tó bá wá di déédéé ewé eléyìí ńkọ́, ìpele wo ni tó láǹfààní láti máa lọ? Ìpele tó tún kàn, òun ò sí lára bí yìí, ṣùgbọ́n jẹ́ ń ṣàfihàn rẹ̀ fún yín. Sórí ìpele tí kòkó wà rèé, lẹ́yìn ìgbà tá a bá ti lọ tán, tó ti wà ní kékeré, tó ti dàgbà, tó ti tan iná. Nígbà tó bá taná ni yóò láǹfààní láti so kékeré yìí, ṣùgbọ́n tí yóò mú àwọ̀ báyìí tí yóò mú wá. Àwọ̀ yìí àwọn àpè ni pé dúdú. Nígbà tí ò tíì pọ́n, dúdú kò tíì wúlò, kò tíì di ta fẹ́ lò fún. Nígbà tó sì wà ń dúdú, kò tíì wúlò. Nígbà tó bá wá pò bí wú eléyìí, iní ó di wú eléyìí. Èyí ni wọ́n pè pé ó ti dìbà, ń pọ́n bọ̀ ní jẹ́bẹ̀. Tó rọ́pò pé ó ti dìbà bí bò ó ń rèé. Wọ́n sọ pé kòkó yìí ó ti dìbà o. Wọ́n jẹ́ kó yé wa wípé kòkó yìí ti ń pọ́n bọ̀, ó ti di tí yóò pọ́n. Nígbà ó bá wá di wípé ó kù ní pé ó dìbà, nígbà ó bá wá kú wípé ó kù ní dìbà, yóò bá bọ́ sí pé kòkó wa mọ̀ ti pọ́n o, èrè oko mọ̀ ti tó kó o. Ṣùgbọ́n nígbà tó bá wáyé tó di pé ó pọ́n, àkórè rẹ̀ ọjọ́ ń borí ọjọ́ ìgbà ń borí ìgbà, ó tásìkò tó yẹ ká kérè oko yìí àkó. Tí kòkó yìí bá wà lórí igi nígbà náà tó di wípé ó pọ́n, ó pọ́n títí kò rẹ́ǹka, yóò wá di wípé kòkó yìí yóò padà gbẹ sórí igi, yóò wá láǹfààní láti di bí ewé eléyìí. Tó bá ti di wípé ó di bí ewé eléyìí, kò wúlò mọ́,
ko le se nkan ta fe ko se mo iyan ti wi pe o ti baje nu in to wulo ju ninu koko o ni eyi to pon ta si kere re ki wa ni nbe nbe gan ati pe o ko kini gan kini won pe eleyi ni won pe ni padi koko la won baba won pe in to wa nu e gan in la n pe ni koko oni kin safiran re fun onre so ti ri in ta n pe n koko gan re a ma se yan lanfani po be yan ba mu kini gan ni tutu a ma sara lore a ma fun ni leje a ma mu kemi ogun koda a ma mu kara ojolo bi wo na ba loko baba re oloko ya re o ba lanfani lati riwe eleyi abo wa ti era le kan ni o wa lanfani lati ba ru nkan ba ipade o se mo se lofo ntan baba wa mu so re o a ma sara lanfani o gẹgẹ bi enikeji mi yoruba ba gẹgẹ bo tin salaye siwaju anfani ti koko nse lara anfani to po ni teyan ba mu koko gẹgẹ bi yoruba ba yi salaye siwaju se ri koko tan pe ni koko gẹgẹ tori padi koko lele gẹgẹ bi yoruba ba yi salaye se ri le gẹgẹ ni koko bo se wa yi eyan le mu o ma mu ki oju korina daada tori pe ta ba ni ka wo ni gbogbo ile to wa kaakiri agba nla aye parapata ile yoruba ni nigeria wan bibi nikan ni won tin gbe koko to je pe ti won ba se kini ta ba se koko tata sa lorun to gbe daada awon to je bi oyinbo alawo funfun won wa ra lodo wa mi bi oni won fi se ti ta mu to ji lowuro to so fun ya gbe ma idea da popo ti fun je ko ki daada mo fi sugar si e wo a n pe akiyesi gbogbo eyin omo orilede nigeria eyin omo kaaro o jire te wa loki okun e wa so orilede nigeria wa se kini e wa se okowo koko tori pe koko re owo ni koko re ola ni gba gba loko temi oluwa toyin loko baba to mi lo mo pe ya ma pe mi ni baba gbe e wo ise agbe ise ile wa ni o koni parun ise agbe ni ise ile wa eni ko sise yo ma jale iwe kiko lai si oko ati ada ko epe o